ẹ jẹ́ kí Adéṣínà o, ẹ jẹ́ kí Adéṣínà o, ọmọ Ọlọ́fin nílùú Oǹdó, ẹ jẹ́ kí Adéṣínà. Àyànfẹ́ jẹ́jẹ́ tí mo jí lónìí, mo rántí pé òní lọ́jọ́ ìbí ọ̀rẹ́ mi Adéṣínà Tìmílẹ́yìn Joshua, ọmọ bíbí inú Ọlọ́fin. Òní lọ́jọ́ ìbí rẹ̀, àìmákì ọ èèwọ̀ ni. Ọ̀rẹ́ mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi, alábàárò mi, ó ti lé ọdún kan lónìí o. Adéṣínà ò wá ní báwọn kú ní rèwerèwe. Ẹni tó bá ròkúrò ọ́ o, kó ṣáájú rẹ̀ níṣó lọ́rùn. Ọlọ́dún ló mọ̀dún ẹ̀ lọ́dún o. Oyin ìmọ̀ tiẹ̀ nínú afárá, èkùkùté mọ̀ tiẹ̀ láàtò, ọ̀ká mọ̀ tiẹ̀ lọ́pọ̀ ó jàre. Ẹni rántí ọjọ́ ìbí rẹ̀ ọpẹ́ ní dá. Oǹdó ṣánilé bàbá rẹ̀, Èpìnì ṣánilé bàbá rẹ̀ nílùú Oǹdó. Ṣùgbọ́n jẹ́ kí n sáré yàbàrà lọ sílùú Oǹdó kí n tó yà sí ilé bàbá rẹ̀. Ṣebí wọ́n lọ́mọ Oǹdó Ègìnì, ọmọ Ajíwòrin Túnrímọ, Èjìrìgbé ní ará Ìlàgbẹ̀dẹ, ọmọ Àrẹ́yìn jajajaja Ògún, jajajaja Oǹdó bẹ̀lẹ́yìn òní jajamọ́ jaja lèmi yóò máa pè yín bó dọ́là. Oǹdó kan ò gbọ́dọ̀ jẹ́wéré, wọn ò sì gbọ́dọ̀ wá gbogbo ibẹ̀. Èjìrìgbé nìyí ará Ìlàgbẹ̀dẹ, ọmọ Ajíwòrin Túnrímọ, alágbẹ̀dẹ kan kì í tẹ́wọ́ gbowó, wọn á pè dálẹ̀ kí mọ́ lọ. Ọmọ arówórówó àjòjì alágbẹ̀dẹ bí ò bá rówó mọ́, tọlọ́kọ́ ládàá ni yóò máa rò lọ́nà oko. Èjìrìgbé nìyí Adéṣínà, Èjìrìgbé nìyí ọmọ Ajíwòrin Túnrímọ. Adéṣínà, jẹ́ kí n sáré mú ọ lọ sí ilé bàbá rẹ̀ nílùú Èpìnì. Ṣebí wọ́n lọ́mọ olókè méje takọtabo, omi àtàn, ọmọ àṣẹ ìkàrẹ́ ríbaríbo, òṣèkìtì gèrè. Ìkàrẹ́ ọmọ igi mẹ́ta, ọ̀nà òṣèlè, ìkan ùdí, ìkan ure, òṣìṣẹ́ lónìwọ̀. Ìkàrẹ́ lọ́mọ àjúwájúwọ́ ìlẹ̀kẹ̀, ó torí ìlẹ̀kẹ̀ níkùn rọ́yórọ́yó. Ẹ̀yin lọ́mọ ìgìrì òkè, ọmọ àrẹsẹ̀ gbomigbẹ. Ṣèbẹ́yìn lẹ́lòkúta lẹ́lápáta. Ìkàrẹ́ àkókò, ọmọ àpáta dowó, ọmọ àpáta dowó, ó tún ń dọ́là. Ọmọ òsọ̀rọ̀ lájòjì sọnù, àjòjì mọ̀mọ̀ forí kò ní òwúrọ̀. Adéṣínà òkú ọjọ́ ìbí òní, ò wá ní báwọn kú ní rèwerèwe. Ò ní ṣákú ò ní kú ikú àìtọ́jọ́. Àṣeyí ṣàmọ́dún o. Adéṣínà, àṣeyí ṣàmọ́dún, wàá ṣe 100, wàá ṣe 200, wàá ṣe 1000. Ò má ní báwọn kú ní rèwerèwe. Àṣeyí ṣàmọ́dún o Adéṣínà, wàá ṣe 150 láyé. Ò ní báwọn kú ní rèwerèwe. Òkú ọjọ́ ìbí òní.